ṣé ẹ lè sọ ìrírí àwọn nǹkan tẹ́ ti ṣe nínú iṣẹ́ yìí tó tẹ̀dẹ̀ mọ̀ wípé ìjọba nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí lẹ ṣe, ẹnìyẹn dẹ̀ dúpẹ́. Ó pọ̀ gan-an. Torí nílùú Èyìn tí mo wà yìí, mo rẹ́ni tó wá sọ́dọ̀ mi tó ní odò inú yóò sóhun. Mo ní oògùn là á lò ó. Ó lóun ti lo kẹ́míìsì, wọ́n ti ro oògùn, ó ti ṣe. Mo ní kì í ṣe bẹ́ẹ̀. Mo ní tí o mọ̀ pé ìfibẹ́ ń ṣe ẹ́, inú ẹ̀yìn ń ṣe ẹ́. Mo ní ṣé o lè gbà ká ṣe nǹkan fún ẹ? Ó lóun lè gbà. Mo wá fún un ní nǹkan. Ìgbà tá a máa rí bí oṣù kẹrin, a dúpẹ́ pé oyún dúró lára ẹ̀. Ó dẹ̀ bímọ. So àìmọye bẹ́ẹ̀. Ẹ ṣeun. Táwọn èèyàn bá dé yín lálejò tán fẹ́ wá wo àlàáfíà ara wọn, báwo lẹ ṣe máa ń dá wọn lóhùn? Báwo lẹ ṣe máa ń ṣe pẹ̀lú wọn? Lábàá ti dáfá, gbogbo ohun tí Ifá bá wí tó ní kó ṣe, kíákíá ni màá bá káyẹyẹ mọ́. Tó bá ní ó wà níbi báyìí, àgbẹ̀ ọ̀kadà àbúwá lọ torí omi lè yàn àmọ́ bí tá ti tún lè pàdé. Màá ṣàrí pé mo rí gbogbo ìṣòro ẹ̀yẹ pé kò bá soft ẹ̀ pé ó yọrí. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ bá buwọ́ sókè, kí ni nǹkan tó wà lọ́wọ́ yín, kí ni wọ́n ń pè? Ìrọ́kẹ́ ni. Kí ló dé tẹ́ ṣe mú lọ́wọ́ bàbá? Kí iṣẹ́ wo ló wà? Iṣẹ́ babaláwo ni ìrọ́kẹ́ leléyìí. Tá a bá fẹ́ rúbọ báyìí, ẹ gbọ́dọ̀ wà lọ́wọ́ wa tá a máa fi kan ọpọ́n, tá a máa dún, ìgbà yẹn la máa rúbọ lọ. Ẹni bá ti rí báyìí á ti mọ̀ pé babaláwo leléyìí, onífá ni pé kì í ṣe fake. Ẹ ṣeun bàbá. Àwọn babaláwo míì tí ó dàbí pé bóyá iṣẹ́ àwòyàn tí yé dáadáa, ó fẹ́ jọ bí pé ojú Ifá wọn kì í kọjá èjì ogbè àbí ọ̀yẹ̀kú méjì nìkan. Àmúlùmálà yẹn kì í sábà máa ń jáde nínú Ifá titi wọn. Ǹjẹ́ ṣé èèyàn lè máa dáfá ní gbogbo ìgbà kéjì ogbè dẹ̀ máa jáde? Torí tó bá dá báyìí tó mú èjì ogbè, tó bá máa sọ fún ẹ pé bẹ́ẹ̀ ni, ó lè má ṣe èjì ogbè láfi gbà. Ẹ jẹ́ bá a ṣàlàyé ẹ̀ kó yá àwọn èèyàn. Ṣé mọ̀ pé ẹ lè dáfá báyìí kó ní Ifá yìí o, àlàáfíà lórí lágbájá, kó jẹ́ gbé ogbè lọ́tún, ọ̀yẹ̀kú lósì ló jáde. Tó bá máa béèrè pé ṣé ó fọ́re, ó lè mú èjì ogbè pé òun fọ́re. Ṣé mọ̀ pé ó ti yàtọ̀ síra báyìí? So bó ṣe rí káàkiri nìyẹn. Ṣùgbọ́n àwọn tó ń sọ pé èjì ogbè ní fáwọn, èjì ogbè ní fáwọn, bó ṣe wà ní líìkì náà ló wà ní gbàǹjà. Torí àwọn míì ó wù wọ́n, ẹlòmíì ò mọ̀ bó ṣe máa rìn. Bẹ́ẹ̀ náà la ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́ṣun. Tẹ́ bá dé Ìbàdàn báyìí, gbogbo wọn ló ń wọ white. Tá a máa gbé kíní dání korokoro, tá a máa ní Ọ̀ṣun kí ẹ Ọ̀ṣun. Ṣọ́ọ̀ṣù ló ń tọrọ bárà ni àbí àwọn yẹ? Ṣé mọ̀ pé àwọn tó ń ba ìṣẹ̀ṣe jẹ́ nìyẹn, tó yẹ ká túbọ̀ máa kíyè sára. Ṣé ẹ gbọ́ mi bó ṣe rí nìyẹn? Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ tí Ifá bá, because mo fẹ́ káwọn èèyàn ní ìmọ̀ látara nǹkan tí ẹ̀ ń sọ yìí ni bàbá. Tẹ́ bá da Ifá sílẹ̀ tí Ifá yẹn sọ pé bẹ́ẹ̀ ni, ẹ wá tún kó Ifá yẹn, ẹ tún béèrè. Nǹkan tó ń sọ yìí ṣé lò tó bá wá gbé odù mi jáde, báwo lẹ ṣe máa mọ̀ pé nǹkan tó kọ́kọ́ ń sọ yẹn náà ló sì ń sọ ní ẹlẹ́ẹ̀kejì níwọ̀nba? Ó lè sọ tẹ́ mọ̀ pé tá a bá béèrè pé ire iná gangan ó jálẹ̀, odù míì tún lè jáde. Ṣé ẹ gbọ́ mi? Ó lè mú ọ̀kànràn ogbè, ọ̀kànràn lọ́tún, ogbè lósì, ó ní bẹ́ẹ̀ ni sẹ́. Ṣé ẹ gbọ́ mi? Ìyẹn ni pé ohun tó ń sọ òun sì ń tẹnu mọ́ pé bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun bàbá. Ẹ wá bá fún àwọn èèyàn ní ṣítí ọ̀rọ̀ nínú bóyá kẹ́ mú odù Ifá kan àbí kẹ́yìn kan fi sọ ọ̀rọ̀ àgbà. Ẹ kàn fi sọ ìrírí fún mi. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ kinní kan, ṣé ẹ rí, ìbá dáa káwa oníṣẹ̀ṣe àtàwọn èèyàn wa ká mọ bí wọ́n ṣe bí wa. Ẹlòmíì báyìí wọ́n bí nílé oníṣàngó, á lọ máa yà síbòmí. A fi ọ̀nà tọ́lọ́run tó dá fún pé ibi ìnire ẹ̀ wà, á filẹ̀ ajígbó. Bẹ́ẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Muslim, àwọn pásọ̀ yẹn gan ló nífá. Ìhàn ò dẹ̀ ní sọ fún ẹ pé báyìí náà ń sìn láyé. Ṣé ẹ ń gbọ́ mi? Bẹ́ẹ̀ náà làwọn oníṣẹ̀ṣe míì bí ọlọ́ṣun onígbà, wọ́n bá ní mọ̀mọ́ ọmọ ẹ yìí, Fákẹ́mi àbí Omíkẹ́mi ni kò sọ. A ní rárá, kinní kan Olúwakẹ́mi. Orúkọ míì gan máa ń àfẹ́ẹ̀tì ọmọ, torí pé orúkọ tó yẹ kán máa pè yẹn wọn ò pé bẹ́ẹ̀. Tó bá wá yá tó rìn síwájú, tọ́mọ yẹn wá ń gbọ́njú fúnra ẹ̀, á wá fúnra ẹ̀ máa wá míìsì ara ẹ̀ débi tán á sọ pé ọmọ yìí lọ ṣẹ́ ẹgbẹ́ sínú ilé kó máa bọ̀, àbí kó lọ ṣẹ́ Ọ̀ṣun, òun ni káràdára ìwọ ẹjọ́ papọ̀. Ìgbà tó bá wá ń ṣe yẹ, bóyá ó ń bá wọn rìn díẹ̀díẹ̀ tó fẹ́ máa kọ́gbọ́n,
a wá rí i pé gbogbo nǹkan change díẹ̀díẹ̀ a wá ṣe mọ̀ pé dájúdájú ibi gangan tó yẹ kóun ní láti ìgbà tóun ti yí gbólé lé so mélòó àwọn tó jẹ́ pé wọ́n ti ṣì lọ́nà so bó ṣe rí nìyẹn. Ifá ní èdè abojú gùdùgbù àdífá fún àṣetán lọ sóde ìyìn wọ́n ní ìwọ àṣetán tó ń lọ sóde ìyìn wọ́n ní ẹ̀bọ́dé kó o rú wọ́n ní torí ibi tó ń lọ kó o lè ṣẹ̀ṣẹ̀ yọrí kán lè yẹn tó lè ẹ̀bọ́dé kán rú wọ́n ní kó léwé wọ́n ní kó lákùkọ dìyẹ kó léku kó lẹ́ja kó lẹ́kọ̀ọ́ ká lákàrà kó rúbọ èṣù kó léwé bájá kó léwé bójú kó kára mọ́ra rúbọ ìgbà tí àṣetán máa dédé ìyìn ó bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo nǹkan tó bá ké síbi á ṣe tó bá ké síbi á ṣe ìgbà tó yá náà wọ́n á sọ pé àṣetí àmọ̀dúpẹ́ lọ́wọ́ rẹ o àmọ̀dúpẹ́ lọ́wọ́ rẹ o wọ́n wá ìgbà tó wá fẹ́ wọn lọ ní kó má lọ ní kó ṣe kó máa bá wọn dúró òun náà ibẹ̀ náà ti ń yìnyín Ifá kan tó pé ó ní ẹni Ifá kú. ṣé ẹ lè bá wa sọ odù Ifá yẹn ṣé ẹ sì lè rántí odù Ifá tí ẹ kọ́kọ́ kì yẹn bẹ́ẹ̀ni tí tó fẹnu ba ìyìn yẹn ṣé ẹ lè bá wa sọ odù Ifá yẹn bàbá. Ọba rẹ tẹ ó ní yìnyín kẹ́ni ó ṣe mí àyìn kọ̀rọ̀sí lámúkọ gbòrìró àdífá fọ́rúnmìlà bàbá ó lọ tọrọ ọmọ lọ́dọ̀ Elédùmarè gbogbo àwọn irúnmọlẹ̀ ló lọ sọ́dọ̀ Elédùmarè lọ ń tọrọ ó fún wọn ní gbogbo tán fọ́ níjọ́ yẹn ìgbà tó máa di ìsán náà pé yẹ tó ọdún Ọ̀rúnmìlà nìkan ló lọ àbá Elédùmarè mo dúpẹ́ olóyíká ọ̀tún kọ́ àwọn ará ilé ẹ̀ lẹ́yìn àbá Elédùmarè ní àwọn yòókù ńkọ́ pé kó lọ kó padà wá ìgbà tí Elédùmarè retí ó wá rántí sí Ọ̀rúnmìlà ó ní òun tó fẹ́ ní Àìná ibẹ̀ náà ti sọ pé ẹni abáṣe lóore bí òdúpẹ́ bọ́ lásàkérè lọ ló wá fúnlé Àìná ìgbà tó máa délé ló wá ń jú ló ń yọ̀ ó ní òun ṣoore òun tún pẹ́ oore àná òun tún gba tòní bọ̀ bí Ifá ṣe sọ wọn bẹ́ẹ̀ nìyẹn ìgbà tí rí ọ̀bàrà rẹ tẹ̀ ìfọládùn àwa gbàsáyé ìfọlágbàsílẹ̀ gbogbo ìfọlọ́kàn wa balẹ̀. ẹ ṣeun bàbá